adomi yan ko ma ba problem yi ni adayi ko ma se kini ndi soro ko jangba e problem wa woro so di keferi o problem wa ma bere wona ma se imani re lo to ba wo lo bo ba sadura amolo baba yi sadura o le ma mo lo eyi o ni omo je mumi ni ma ko la ko ni tuma ale je kai mo problem fun yin Olorun lo ra mo mo nse Oun lo lo wo du ti ko ma lo jagun Odogun du won nangi waju beje eyin yo Sadawo na ko hun Adawo ni yo jinjo mi koni ri ndi oje ebi pa titi o mo kuta o bi tenu olokan mo fokun di Sadawo na ko Ya Aisha de Allah Taala anha o kere juwa tan nabi jo gbe lodun mesan ko bima so do ma nabi ko ma di mani sada wo kayuna amule usri Abu Talib tin doti oku Khadija ya wore oku mani o gbara maka e ma tan je fun ma o e je bi o pa ko ju kusile sada wo ko o di jo ke bi pa Ala le abo ayibo dan sori leyin jo meta te bi di npa ah ri nkan je o da abo ayibo la sori ma ni nkan le ja lo o si de be ninu yun ba dun ko ngba le jo rasulullahi sallallahu alaihi wasallam ngba le jo re o lo ba la ba sa yo lo pa iure kan so fun mo ayibo bi o ya e ma gun agbadu e fi se bread yan ba se bread baba yen iure papapa won te bere dile won ke ore sinu won di e ore yin won di yan ti gbe kan fa nabi anabi ni to e ba mele yi lo fun fatima tani awon ni jeun lati jeta wa amula ta e gbe keji le lo abakari won an sima yin won lo ti je o mo ru woda we ni ma je to emi na o je pe mi ngba won tun je tan lo tun ni la tus aluna yawma idin e sa kan ti gbadun te gbadun gbogbo ele yonalisi kí lele yona jama ami wo ni ebi payan bi jọ mẹta o tun jẹun tọwọn tun ni ọsà kanti so kọ mọ jẹ rara ni lẹẹbi ni bọlọ ti ń dẹ muhammad náà wò sọlọ lọwọ ìtọ wa ga jù tó ga jù tó ga jù tí wọn náà ò lè fẹ rú ẹ ò lè fẹ rú ẹ kí èèyàn bí ma méje láyé kó fọwọ́ rẹ gbé mẹ́fà sí so ọ̀fẹ́ bẹ́ẹ̀ ọwọ́ ara ẹ̀ lé sí ọmọ mẹ́fà ní ọmọ tó kì ọ̀kan ṣoṣo ló fi sáyé fatima lẹ́yìn ìgbà tóun náà kú tán oṣù kẹfà ni fatima náà jáde láyé ṣé wọ́n bẹ́ẹ̀ lọ́nkọ́ fọwọ́ rẹ sí ọmọ rẹ nígbà tó ọmọ pé a ní máa sáré ọmọ wa àmì ìdí ọ̀pọ̀ lágbá anẹ́bí wọn rán sí wa yìí nísìn òun ló fọwọ́ ara ẹ̀ sí ọmọ mẹ́fà ní ọmọ mélòó n bẹnu ọmọ ẹ tí wọn ń sin tẹjẹ sí nǹkan lára ẹbí yẹn ti ń sin tómi lérò lójú tiẹ náà ti ń bọ parapara tómi ń bọ lójú ànábì náà ṣé bẹ́ẹ̀ èèyàn lòun náà sódò ọmọ lómi bọ lójú ọlọ́run sí wọn ni ọyá gbogbo ọmọ rẹ kọ́ máa yí ọmọ mẹ́líkì ọ̀hún gbogbo ọmọ ànábì ọmọ mẹ́líkì bọ́lọ̀ ń bá ṣe bẹ́ẹ̀ sẹ́ni kó bì ni ó ṣe wá ń dẹ̀wò tí wọ́n wá jókòó sí pé òní fẹ́ aládàn imani rẹ ló di mu adáwò fúyẹ náà rọ ọba ti dédé ọba ti lọ wáyé fún kókòjò kó mọnà kò sì mójútó gòmìn èyí nǹkan máa ṣe òyú ẹ lọ tóbi á di ìwà láyé fúnlẹ òṣìṣẹ ìrú náà àwọn tí wọn ń sọ òkú kí wọn ò ní rú làá máa wọnú àwọn tí ò ní rú.